aláré tọba ló ń ṣe. ọmọ aláṣẹ àlàbá bá bá pèrè àparò ajáko. ọpẹ́ tí mo ti sọ nípa àga olóṣèlú. ìyẹn Julius Olúbùkọ́lá Kudrat tí gbogbo ènìyàn ń pè ní OKJ ó kájú ẹ̀. ó jáde lábẹ́ òṣèlú alábùradà tá a mọ̀ sí PDP. gẹ́gẹ́ bí kánsílọ̀ ní Ward 14. aya Julius Olúwatóyin ti lóye òṣèlú pẹ́. ó ní former women leader ní zone 8 ṣẹ̀sì rántí. olótún jẹ́ secretary ní Ọlọ́run dára community development association. sẹ́ẹ̀rí kó sì tún gba yìí délédélé. Abẹ́òkúta South local government ló gbé jáde onínúure ní. ilẹ̀ ìyá gbogbo ewé Sàràkí ohun adìgbẹ́ pátápátá. ìgbà tó jẹ́ women leader ìyẹn ní zone 8 ẹ̀rí gbogbo tó gbà wálé. ọwọ́ ayé mi pé kò sí tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. akíkanjú ni OKJ ló kájú ẹ̀. ẹja jọ dìbò fún OKJ kó wọlé. obìnrin bí ọkùnrin ni ó mọ gbogbo tìlú ń fẹ́. ó mọ tó ṣe pàtàkì fáwọn ìyá ọmọ tó yẹ fún bàbá. ẹja jọ fìbò gbé wọlé obìnrin onírẹ̀lẹ̀ tó mọ̀ wá wù mí tí kọ́. afúnimọ̀sílẹ̀ fún oníwà tútù onínúure ni. ó yàtọ̀ nínú gbogbo kánsílọ̀ tí délé ìgbìmọ̀ tí í fọwọ́ lẹ́rán. Olúbùkọ́lá kì í gbàgbàkúgbà orí òdodo lòún dúró lé lórí. gbogbo PDP pátápátá ẹja jọ ronú wá. ẹja jọ fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. àsìkò tó kájọ láwọn tọ̀hún wọlé ìnira ìlú pọ̀. ṣébẹ̀ ti mẹgbẹ́ alábùradà délédélé. ìró dùnyùn gbà kára lé ó gbádùn kára oko sórí ewu tiwa. ẹja jọ dìbò f'Olúbùkọ́lá ní Ward 14 kóhun gbogbo sùn wábọ̀. ẹ̀yin ará Dìgbẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kólóbó Lípẹ́dé estate. gbogbo ẹni tó wà ní Kwari road. ẹ̀yin ti Panṣẹ́kẹ́. ẹ̀yin ti Sàràkí. gbogbo ẹni tó wà láláwáyé títí tó fi dólúwo. gbogbo ará Olókè pátápátá. ẹ̀yin tó ní kókó ọ̀rọ̀ yìí dọwọ́ yín. Julius Olúbùkọ́lá la fà kalẹ̀. gẹ́gẹ́ bí kánsílọ̀ ní Ward 14. èèyàn àtàtà ní bẹ́ẹ̀ ajàfẹ́tọ̀ ọmọnìyàn ni. ó mọ̀ nípa òṣèlú. ó mọ̀ tó tọ́ ó mọ̀ tó yẹ gbogbo wa. ó mọ̀ bó ṣe yẹ kílù ó rí. èèyàn wá ní tójú èèyàn mẹ́bọ̀ láyé ń bí. ó dá mi lójú aya Julius nígbà. ó dá mi lójú tó bá wọlé kò ní gbàgbàkúgbà wálé. ọmọ aláṣẹ mi ò wá ní báwọn èrà tí ò lọ́mọ ń lú. àìmọye olóṣèlú tó ń pè mí. ọmọ aláṣẹ mi ò ní ṣe tó lè bà mí lójú jẹ́. tó bá jẹ́ tí OKJ Olúbùkọ́lá mo lè fọwọ́ ẹ̀sùn yà ní gbàgbà. ilé ọmọ ẹ̀gbá mọ lùsà bímọ gbòǹgbò àkàlà. ilé ọmọ eríjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn. ilé ọmọ arídí ògo lójú ogun. ilé ọmọ bàbá wa Chief Sólúkẹ́ Àjàní Ràfíù tó kú jọ́sí. bàbá wa ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tì ìyá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. Olúbùkọ́lá ni ẹja jọ dìbò fún gbogbo lè sùn wábọ̀. ilé ọmọbìnrin tó sùdù tó sí ń gbàgbà tó sí ń gàgàn kú yẹbẹ. ẹja jọ fi gbogbo lárugẹ. torí èèyàn ò ní fẹ́ kó délé ẹ̀kọ́ nítọ̀hún ó tún wá fẹ́ kó ọ̀hún padà lé. ilé abánimúlẹ̀ mọ́ dání. ẹni tí mo mọ̀ tó lè sọ̀rọ̀ nípa ìdojúkọ wa ní Sàràkí. pàápàá lórí ọ̀nà tó ti gọ́gọ́gọ́. pẹ̀lú ìdojúkọ wa ní Ward 14 pátápátá. Olúbùkọ́lá láyà ó sì léèyàn. obìnrin tọ́jú ọkùnrin lọ ní. ọkọ tó bá fẹ́ sinmi katapila ọkàn wulẹ̀ kálé yín lásán. gbogbo ẹgbẹ́ òṣèlú tó kù ẹjẹ́ lọ sinmi agbájá. Olúbùkọ́lá la fẹ́ ń kó ẹ̀tàn sí mọ́ Ward 14 ti di igi àlọ́yè. ó pẹ́ mo ti ń sọ fún apẹ́ni tó lè rà wá kalẹ̀ ò ní pẹ́ dé mọ́. àsóbìnrin yóò padà wá rà wá kalẹ̀ ayọ̀ òun dé tán. Olúbùkọ́lá tó bá ń bú ẹ lẹ́yìn sáàmù àwòrán wọn. ìgbà tó o bá ti bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan yẹn ń ga sí ẹni òkìtì ò dáhùn. ọmọ aláṣẹ náà lèmi jẹ́ àlàbá yín tí ò ní bèjì. ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.